tọ́jẹ́ àwọn àkókò ọlá àkókò òyìn iṣẹ́ rí tọ́jẹ́ iṣẹ́ ọlá iṣẹ́ ìwò làwa ní òsè tá a fi dẹniyìn ẹni àpọ́nlé ẹni tọ́lọ́wọ́n bó nífẹ̀ẹ́ wa. ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àfàwọ̀ abdullah ibn umar radiyallahu anhuma. àwọn ni wọ́n gbọ́rọ̀ yìí wá fún wa látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. ọ̀là ànábì sọ pé ahabu nas ilallah sá mọ̀ pé àwọn ọjọ́ tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù láwà báwo làwọn ní òsì bẹnu ẹni tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù nú àwọn ẹ̀dá rẹ̀ lákòókò yẹn. ọ̀là ànábì wa sọ pé ẹni tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù lọ́dọ̀ rẹ̀ anfa ohun linnas òun lẹni tí ń ṣàǹfààní jù fáwọn èèyàn nínú àwọn ẹrú ọlọ́run. a rí i pé ànábì sọ pé ẹni tí ń jàǹfààní àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jàǹfààní àmọ́ béèrè ẹ̀tọ́ wa à ń béèrè right wa ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe right àti àwọn tó jẹ́ obligation wa àfẹ́ ṣe fáwọn èèyàn afẹ́ káwọn èèyàn mọ̀ ṣàǹfààní fún wa sáwà náà ń ṣàǹfààní fáwọn èèyàn. ànábì sọ níbi ní ti pẹ́ni tí ń jẹ àǹfààní àwọn èèyàn sọkúwọ ẹja jọlá yín ni sáwọn èèyàn rọlá àti ẹjẹ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. اللهم صل على محمد وعلى آله وصحبه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد السلام عليكم ورحمة الله وبركاته. أكي بقول بوا نبي كبيتي أتين غوا أبيتي أن بوا أنت أم وافن وعليني جعبي أم أكوكو تاوا تجي أم أكوكو لا àkókò òyìn iṣẹ́ rí tọ́jẹ́ iṣẹ́ ọlá iṣẹ́ ìwò làwa ní òsè tá a fi dẹniyìn ẹni àpọ́nlé ẹni tọ́lọ́wọ́n bó nífẹ̀ẹ́ wa. ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àfàwọ̀ abdullah ibn umar radiyallahu anhuma. àwọn ni wọ́n gbọ́rọ̀ yìí wá fún wa látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. ọ̀là ànábì sọ pé ahabu nas ilallah sá mọ̀ pé àwọn ọjọ́ tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù láwà báwo làwa ní òsè bẹnu ẹni tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù nú àwọn ẹ̀dá rẹ̀ lákòókò yẹn. ọ̀là ànábì wa sọ pé ẹni tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù lọ́dọ̀ rẹ̀ anfa ohun linnas òun lẹni tí ń ṣàǹfààní jù fáwọn èèyàn nínú àwọn ẹrú ọlọ́run. a rí i pé ànábì sọ pé ẹni tí ń jàǹfààní àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jàǹfààní àmọ́ béèrè ẹ̀tọ́ wa à ń béèrè right wa ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe right àti àwọn tó jẹ́ obligation wa àfẹ́ ṣe fáwọn èèyàn afẹ́ káwọn èèyàn mọ̀ ṣàǹfààní fún wa sáwà náà ń ṣàǹfààní fáwọn èèyàn. ànábì sọ níbi ní ti pẹ́ni tí ń jẹ àǹfààní àwọn èèyàn sọkúwọ ẹja jọlá yín ni sáwọn èèyàn rọlá àti ẹjẹ mọ jẹ àǹfààní lágbájá sáwọn èèyàn ránfààní ti ẹjẹ. ẹni tá ànábì sọ pé òun lọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù ó tó pé láwọn ọjọ́ tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù sẹ́ẹ̀rí ń bẹ̀ gbìyànjú kọ jẹ́ ní tí ó ṣàǹfààní fáwọn èèyàn mọ jẹ mọ ṣàǹfààní èèyàn. ọwọ́ tẹ̀síwájú pé wà ahabu al-amali ilallah iṣẹ́ tọ́lọ́wọ́n bá sì nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ọṣẹ́ tí ń fi nífẹ̀ẹ́ sí jù lọ́dọ̀ ọlọ́run ọba wo ni azawajal ọba pàtàkì ọba yìí. kí ni sí ọ̀hún ta bọ̀rọ̀ sí láwọn àkókò tó lọ́lá àkókò tó lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù tí ń retí iṣẹ́ tó nífẹ̀ẹ́ sí jù nínú rẹ̀ kíkà sí iṣẹ́ tó lọ́lá nínú àwọn ọjọ́ tó lọ́lá láwọn àkókò tó lọ́lá. ànábì wa ni iṣẹ́ tọ́lọ́wọ́n bá tún nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ọṣẹ́ eré tọ́lọ́wọ́n bá nífẹ̀ẹ́ sí jù tó yẹ ká sí láwọn àkókò tá a wà yìí òun náà ni kí ni sùúrù òun náà ni
eyi yo ninu ran edunu so pe ohun ti o dun ko wa nu lakoko oke ototo ni o kon dise ti eni tin banu je ba wa ohun to ba je pe ohun ni o gbedunu sinu emi e ka wa ki bonu emi e la nabi so pe sururun eyi yo ninu ran edunu e mo ke nekra to wa nbe yen ipe happiness in any form fun eni yo to ba ni bukata si pe ohun na ni ifi iban idunu tudkhiluhu ala muslimin to fi ko sinu igbesi aye inu emi enikan to je muslimi eleyi je jumla lolo ni anabi gbe kale nibi ni oro to je oro kan to loyun tafsilu re wa tele lapere oni tukshifu ani ukurbatan en to ni problem kan o wa help re out of that problem ti so yen fi ku fun awon yen be nu wahala nisin elomi nbe lewon to je pe ore to da fine ti won fun o le moju 10,000 20,000 lo gbogbo awon moya awon inmate kini kan ti won gbe kale ti won fi moju toru eleyi bayi inu awon se to lola ni kodà awon to ba tun da si ni pe won dawo si apo awon tin se be to lo nbe awon elewon wo so latan tori won san wo telomi ore to da kodà ko je 1,000 iyen ti si olola lawon akoko yen te ko ba si le da se na pe o ke kurba kan lele yen na o fe lo si bi to ye ko wu ko raye rin lo bi to wu ko raye se on to ye ko se anabi ni ohun ka mu wahala kan idena kan ko fenti nbe nu nira abi nu inu dena awo takdi ya anihu deynan abeni ti nbe ti kan mi kan legbe wa ko ni ki n se ko ya gbese yi na ni iyen wa ba san gbese re pe e lo gbese to je a je pe inu se ta le se lawon akoko ta nbe yi to ifi dunu ko sinu eni to wa nu banuje ti o fi ni fi appetence si odun ileya ta fe se yi to fi je ko le laso le koja so to ti pe ko ni le wo tori awon to je lo kon wa pe eh wo ra so to ba lagba ko ni le peran tori pe gbese ti nbe to pe ko won mo peran gan tori awon ni fe mo bi to ti ri anabi sallallahu alaihi wasallam inu ran edunu yen ni pe a o take dia ani udeinan aba be ni kesan gbese re inu awon se ta le se lawon akoko yi niyan elomi je gbese 5000 10000 100000 ipa awon sika ba se gbese re ngba to ti gbo si yen ina awon se to fi den tolorun ba nife lakoko ti olorun ba nife awon eyan to nife awon se re okan leleyi na a o tetiru da ani hujuan abi en te bi npa a ri pe tordu won se a o tetiru da en joju wo pe ti o ko ni un ti o je losan o pese re fun o ti prevent ebi ojo pa abi en te bi ti npa o wa pese un ti o je fun o fi le ebi danu ko nu ara re mo fe ka gboro yen ye e en to ju pe ti o ba fun ko ni ri un ti o je o ti wa prevent ebi yen kale o ti se tordu re kale siwaju ke bi yen o to de ka pese ati je fawon yen abi en te bi ti npa a wa fun lo nje ebi ti nbe lara re amukuro lara re inu awon ta nebi ju inu awon se tolorun ba nife si ju ta ni o fi den tolorun ba nife si lawon akoko tolola eleyi anabi sallallahu alaihi wasallam wa ni wal an amsiya ma akhin fi ajatin anabi le mi ti mo je oga yin ninu payo olorun oba to n tori tolorun ba se fun mi anabi ni kin pelu e omo iya mi kan ninu esin kin pelu re kin kun lo kajo lo bi abukata re kan so pe wo pe won ti ki o ni pe jajo lo le ana ka lo yoju edakun esin mi de bi bayi ba ton ba ri pelu mi o wa nfi yan ara re sahun anabi ni ka won o tele enikan to fe bi abukata pe ka won jo lo be lo gbo abukata yen anabi ni ahabbu ilayya anabi ni mo ni fe si ju min an atqifa fi azal masjid inu masajid anabi wa njo ni masajid anabi anabi ni mo ni fe si ju kin se itikaf ikoraro ninu masalasi sha'aron fodi di osu kalo pe itikaf kan wo se itikaf odi di osu kanu masalasi awon awon ni fe si ju ka won tele yen lo ba bi abukata re pe sin mi lo be ju ka won se itikaf odi di osu kalo no masalasi awon sasi mo pe itikaf no masalasi anabi aba kirun eyo kan ninu masalasi anabi 1000 times wa Allah 1000 lo ni jurun ta kimbo mi lo masalasi alkaba nikan ne ni run ta ba ki nbe loju ti masasi anabi lo 1000 times ni run eyo kan ta ba ki masasi anabi fi ju
masalasi gbogbo masalasi yoko leyin masalasi kaaba la nabi wa ni ko wa lo didi osun kan ninu masalasi yen ko hun se itikaf teyin o kirun odidi osun kan si wakati marun odidi osun kan si awon nawafil odidi osun kan anibi wa ni kin tele yen kan lo bi abukata re anibi ni mo nife si ju kin se itikaf odidi osun kan lo sawa ready lati assist awon yen pe ka ti ejo lo ba ton ba ri omo mi won saanu re pe simi lo bi kan lase lati bi abukata gbogbo awon ta kai lo e ka mojuto lo e ka se anabi sallallahu alaihi wasallam tu tesiwaju pelu pe wa man kazama ghaizahu eni yo toba kapa binu re to te ibinu re ri wala usha an yamdiyahu amdahu to ko ibinu e to ba lohun fe exercise ibinu e ti nbe laro ohun o le exercise ta won yo ni blame e pe a won bi ninu yin so ko lodo yoruba won so pe omo ale yen ni runu ti ebi won wa so fun won pe muslimi daada to fe gbalada to fe je ni ola eni to fe sise fe tolorun o fi ni fe re o fe ise ola lawoko tolola to fi de ni ola yo ri biru ko wa ni bi ko si ni jomo ale lodo muslimi to ba nla kai anabi ni en to gbe ibinu re mi to ba exercise ibinu yen to binu yen looto ko se en ti o blame re ipa re si ka ko binu yen anabi lo wa te binu yen ri anabi ni mala allahu qalbahu yawm alqiyamati ridan ejawo aljazaa'u min jinsil amal anabi ni ko yonu o te binu ri yen olorun wa fi ibi olorun o fi yonu olorun bo fi kun oke re keke lojo gbe alqiyama o to pe olorun o sore fun alqiyama de bi ko yo wa please yo be na olorun so ko radiyallahu anhum wa raddu anhu ore ti o to ge to nge yonu ke ah mo wa satisfy olorun bo se fun alqiyama anabi wa le ni yo to ba to te lomo yare lo bi abukata ti bukata yen ti bi ya sabata allah qadamay yama tazulul aqdam ojo ta si awon yomo yenu afara to mo teri sinu na ohun o ri lere afara so ese re oni ye awon yomo beru to mo gbon pe ese ti o strong yo du oni ara awon ose to e ka se ninu awon ojo aye ta wa nbe ni se olola ni se yin ni ta fi deni ife tolorun bo fi kewa ina leleyi atemi atiwo olorun jari se mura ninu awon ta kai lojo to ni na ديكو ريكسي وصلى الله وسلم على نبينا محمد وعلى وصحبه وكل من تبعه بإحسان الى يوم الدين السلام عليكم ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون.